أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده سيدنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن والاه وبعد أدعوكم فولو الله ọba tí ó ṣe wá ní èèyàn kò wá ṣe wá léèyàn lásán ó darí làákàyè wa lọ síbi ká máa ṣe ohun tí ó máa tẹ́ òun ọlọ́run lọ́rùn àwọn ẹ̀dá tọ́lọ́run dápọ̀ rẹpẹtẹ lára ẹ̀ náà làwọn èèyàn ṣùgbọ́n pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tọ́lọ́run dá yìí ọlọ́run ò kádàrá kí wọ́n wà lójú ọ̀nà kí wọ́n máa ṣe ohun tó tẹ́ ọba wọn lọ́rùn ọba tó tọ́ wa sójú ọ̀nà àdúgbò fún ọba náà atọrọ ìkí ọlọ́wọ́ bá Allah atọrọ ìgẹ́ rẹ̀ fún ẹni tọ́lọ́run tún wá kó lè wá jẹ́ role model àwòkọ́ṣe táàfì mọ́ ń tọ́ba Allah torí ẹ̀dá wa ọlọ́mbà kí alẹ́bọ̀ Muhammad báwa kí àwọn sàhábà rẹ̀ tí wọ́n jọ fojú nẹ́ẹ̀sì débi pé ọlọ́run wá ní kí Islam wá di ń tà ń jòkó lábẹ́ kálópì báyìí ọlọ́run wá ní kí Islam di tí gbogbo ìjọba àti àwọn ọba aláyé wọ́n identify ara wọn pẹ̀lú ẹ̀ lánàá tó bẹ̀rẹ̀ gbogbo ẹni ó bá jáde pé mùsùlùmí lòun ó fẹ́ kú ni tọ́rá yóò fẹ́ gbọ́ Islam láwùjọ gba àwọn tó wọ́n ṣiṣẹ́ yìí èyí tó fẹ̀mí ẹ̀ di èyí tó fowó ẹ̀ di èyí tó fi làákàyè ẹ̀ di nínú àwọn sàhábà ọlọ́run má ṣe ìbáwa kẹ́ wọn bákan náà gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ lórílẹ̀-èdè yìí pàtàkì lọ nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé ń táwọn náà fi gbogbo ayé wọn ṣe òun náà ní kí ọ̀rọ̀ Ọlọ́run lè kárí ayé àwọn tí wọ́n ti lọ́nu wọn àwọn tí wọ́n ń bẹ láyé láwọn àgbààfà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ Ọlọ́run bá kẹ́ àwọn tí wọ́n ti lọ ní kíkẹ́ alkiyama ó kẹ́ àwọn tayé náà ní kíkẹ́ tayé mú kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ olùgbàlejò àgbà lénìí ẹni tọ́lọ ní kó máa darí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà abẹ́ Ọlọ́run ìwọ ló gbé kọ́kọ́rọ́ lé wọn lọ́wọ́ ìwọ ló gbé steering lé wọn lọ́wọ́ Ọlọ́run má jẹ́ ó dànù mọ́ wọn lọ́wọ́ Ọlọ́run ni bàbá wa gbà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Ọlọ́run bá dúró tí wọ́n ní gbogbo ibi tó bá wà bákan náà bàbá wa tí wọ́n jẹ́ alága àjòkó tèní tí mo fi tọwọ́tọwọ́ dárúkọ wọn tí wọ́n jẹ́ igbákejì gómìnà ìlú Èkó kí n tó kí àwọn máa kí bàbá wa tó jẹ́ gómìnà ìlú Èkó náà ó tilẹ̀ jẹ́ báwọn náà sí ń bí Ọlọ́run wọ́n tó fa kọ́kọ́rọ́ ìlú Èkó lé wọn lọ́wọ́ àti máa darí ibẹ̀ Ọlọ́run má jẹ́ ó dànù mọ́ wọn lọ́wọ́ mo wá kí bàbá wa Dr. Kadiri Ọbáfẹ́mi Hamza Ọlọ́run bá ti dúró tì yín Ọlọ́run bá padà lẹ́yìn bákan náà mo kí bàbá wa tí wọ́n jẹ́ gómìnà àná nílùú Albarka yìí bàbá wa Mr. Babatunde Raji Fashola amòfin àgbà kọlọ̀n kó tó dárí wọn bẹ́ ẹbá mi pé ṣe ìwúlẹ̀ ẹ̀kan sí mọ́mọ̀ tó mọ̀ kí àwọn Ọlọ́run ní fi pamọ́ o bákan náà mo kí bàbá wa tí wọ́n jẹ́ alága bàbá wa Mr. Adérẹ̀mí Mákànjúọlá lábẹ́ tí wọ́n náà mú kí ọ̀gá mi olùdarí ẹ̀kọ́ mi tí Ọlọ́run lò wọ́n fún gíga wa nígbàtà lọ lásù láti lọ kẹ́kọ̀ọ́ àwọn náà ni wọ́n darí ètò yìí lórí ìjókòó lẹ́yìn bàbá wa Professor Noha Lawal Jinadu mo kí yín ẹ ṣé ọjọ́ tẹ́ ẹ̀ bá kọ́ wa dáadáa jọ́nà lọ́hùn microphone lè dọ́dọ̀ wa lé ní kẹ́yìn náà máa wá darí ẹ̀ iṣẹ́ tẹ́ ẹ ṣe láyé wa Ọlọ́run sàn yín lẹ́san dáadáa ẹ bá mi sọ fún wọn pé anakumullah bá a ṣe káwọn afáwa lónìí bí ayẹ náà tó lè jẹ́ kí wọ́n fast track professorship ní náà mú kí gbẹ̀yìn bàbá wa àti màmá wa lẹ́ẹ̀kan sí pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh màmá wa gbà kíkí yín gbogbo gbà ní Ọlọ́run kó jọ májá fi ń ṣàwátì láyéláyé o mo fi màmá wa gbà mo fi kí gbà màmá ohun tó ní kí n bá wa sọ ẹgbẹ́ bí èdè Gẹ̀ẹ́sì rẹ̀ ṣe wá òun náà ni managing public trust
challenging values in our socio-economic realities and global trends. Olùdarí wáàsí wọ́n ti ṣàlàyé fún wa ẹ̀tọ́ ìlú, owó ìlú, báwo la ṣe fẹ́ ṣe káwọn kan ò ní máa jẹ mọ́lẹ̀, káwọn máa jẹ owó ìlú kí wọ́n máa sanra, kára ìlú máa wá sọ́fà. Ojú wo ni Islam fi wò ó? Ìjẹ owó ìlú àbí ìmójútó owó ìlú nílùú wa tá a wà yìí àti ní káàkiri ayé? Public trust. Talking about public trust, we are talking about principles that certain natural or cultural resources are reserved for public benefits. Ohun tí àkòrísọ ọ̀rọ̀ yìí ń sọ, òun ni pé tá a máa ń sọ nípa dúkìá ìlú, ó ní í ṣe pẹ̀lú ohun tí Ọlọ́run Ọba Allah dá fún wa tá a ṣe wàhálà fún, ṣùgbọ́n tó jẹ́ pé ìlú lónìí, ó ní í ṣe pẹ̀lú ohun táwa náà fọwọ́ ara wa kójọ pé ó da ìhun tá a máa lò nínú ìlú wa rèé, táwa pamọ́, táwa ní káwọn kan máa mójútó, àwọn táa ní kí wọ́n máa mójútó yẹn, báwo ni wọ́n ṣe lè mójútó? Ọlọ́run Ọba Ọba àlekè ọlá òun ló kọ́kọ́ sọ fún wa nípa ẹ̀tọ́ ìlú. Ẹ̀tọ́ ìlú yìí ni à ń pè ní al-amana, public trust, gbà fi pamọ́. Ẹni tá a gbé sínú ipò kó bá wa ṣọ́wó wa, ẹni tá a gbé sípò kó bá wa ṣọ́ dúkìá wa, ẹni tá a gbé sípò kó bá mójútó lé wa, èyí tí mójútó ọ̀nà wa, èyí tó mójútó ètò àlàáfíà wa, èyí tó mójútó ètò ọ̀nà wa àti ètò jíjẹ wa. Eléyìí ni wọ́n ń pè ní gbà fi pamọ́. Ọba àlekè ọlá nígbà tí ń sọ nípa tọ́pìkì yìí tá a pè ní gbà fi pamọ́ tá a mọ̀ sí al-amana, ọba mi ń sọ fún wa wípé ní inna aradna al-amanata ala as-samawati wal-ard wal-jibal fa'abayna an yahmilnaha wa ashfaqna minha fa'amalaha al-insanu innahu kana zaluman jahula. Ọlọ́run ní ọmọ èèyàn kọ́ la kọ́kọ́ gbé ètò gbàfipamọ́ táàmù sí àmánà, trust, ọmọ èèyàn kọ́ la kọ́kọ́ gbé fún. Àwọn Ọlọ́run a fi lọ òkè pé ṣé wọn òkè ṣó lè mójútó ohun tá a fi kalẹ̀ fáwọn ọmọnìyàn, òkè yẹrí Ọlọ́run ò lè mójútó. Ọlọ́run ní a gbé fún ilẹ̀ pé ìwọ ọlẹ̀ ń tá a dá káwọn ọmọ èèyàn ó fi ṣayé, ṣó lè mójútó tíyà ò ní jẹ wọ́n? Sámà ní òun ò lè mójútó, ilẹ̀ náà ní òun ò lè mójútó. Ọlọ́run ní fa hamalaha al-insan, ọmọ èèyàn wá tẹ́rí sí, ó ní ẹjẹ́ ń wá ń díẹ̀, mo lè mójútó owó, mo lè mójútó oúnjẹ, ẹjẹ́ máa mójútó ètò ìlera, ẹjẹ́ kẹ́mi máa mójútó ọ̀nà, ẹjẹ́ kẹ́mi máa mójútó àlàáfíà. Ọlọ́run ní ọmọ èèyàn tẹ́rí sí, innahu kana zaluman jahula. Ignorantly, humanity does not know that it is a big task. Ọmọ èèyàn mọ̀ pé ohun tó ń tẹ́rí sí yẹn ohun tó lé ní, ohun tó lágbára ní. Tó bá wá lágbára, tọmọ èèyàn rẹ̀ sí tẹ́rí sí, a ní lọ pé òkè kó wá bá manage health wa, a ní lọ pé ilẹ̀ kó wá manage education wa. Inú wa náà láti yọ Minister of Education, inú wa náà láti yọ Commissioner of Health, inú wa náà láti yọ gómìnà, inú wa náà láti ẹni tí ó máa mójútó oúnjẹ, ẹni tí mójútó ọ̀nà. Gbogbo ń tá ní kí wọ́n mójútó yìí ẹ̀tọ́ aráàlú ni. Tá a bá wá mọ̀ pé ẹ̀tọ́ aráàlú ni, báwo ni wọ́n ṣe lè mójútó tí nǹkan yóò ní ìdìbàlẹ́jọ́ níwájú Ọlọ́run Ọba Allah? There are some fundamental principles of ethical behavior that we must pay attention to in order for us to manage the public trust. Àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ mójútó, àwọn nǹkan tá a gbọ́dọ̀ mójútó yẹn ká lè rí public trust manage. Ọ̀nà mẹ́ta mo fẹ́ pín sí. Ẹ̀yin ìyá mi, ọ̀nà mélòó mo pè é? Ọ̀nà mẹ́ta tí orígun kan nínú mẹ́tẹ̀ẹ̀ta tó bá yẹgẹ, bá ní ẹgbẹ̀rún owó àti nǹkan àlùmọ́nì kò lè wúlò. Tí méjì bá yẹgẹ, bá ní ẹgbẹ̀rún àlùmọ́nì, kí sánmà wa máa rọ gold, kí ilẹ̀ wa máa yọ sàdákà. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ ṣàlàyé níwọ̀n bá ṣẹ́jú tó fún mi yìí, bí kan bá yẹgẹ mẹ́ kò lè ṣàǹfààní. Ọ̀nà àkọ́kọ́ ni àwọn tí wọ́n fẹ́ fi yàn sípò,
kí ni wọ́n gbọ́dọ̀ mójútó, irú èèyàn wo ni wọ́n gbọ́dọ̀ fi ṣọ́ nǹkan àlùmọ́nì wa. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ẹni tá a yàn pé kó mójútó nǹkan àlùmọ́nì, kí lójúṣe rẹ̀, àti yàn sípò ọ̀rẹ́dì kí ni kó mójútó. Àwọn tó fẹ́ yàn kí ni kí wọ́n rí kí wọ́n tó yàn. Ẹni tá a yàn kí la ní kó lọ ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, àwa tá a ní nǹkan àlùmọ́nì tí wọ́n ní kí wọ́n máa tọ́jú fún wa, kí lójúṣe tiwa náà tí nǹkan àlùmọ́nì yóò fi ṣàǹfààní. Mo rò pé mẹ́tẹ̀ẹ̀ta yìí ti dúró. Ṣe rí àwọn tó wà nínú ipò tó fẹ́ yan ẹni tí ó máa mójútó nǹkan àlùmọ́nì, ojúṣe mẹ́ta péré ni tiwọn. Ojúṣe àkọ́kọ́ ni táwọn olóyìnbó pè ní ethical leadership. Ethical leadership. It is the responsibility to be very careful in selecting or appointing or choosing anybody that is going to manage the public trust. Nígbà tí wọ́n bá fẹ́ yan ẹni tó fẹ́ mójútó nǹkan àlùmọ́nì yìí, wọ́n wo àwọn nǹkan kan tí wọ́n gbọ́dọ̀, àwọn nǹkan kan wà tí wọ́n gbọ́dọ̀ mójútó. Ara rẹ̀ ni pé ẹni tá a fẹ́ yàn yìí, kí ni ìrísí rẹ̀ táwọn olóyìnbó ń pè ní experience. Ṣó mọ nǹkan ṣọ́, ṣó ti ṣọ́rú ẹ̀ rí, ìyẹn ti ẹ̀kọ́ ló ṣíwájú. Alákọ̀ọ́kọ́ ni pé mo ló ti ń bọ̀, inú ẹbí wo ni, inú ìran wo ni, torí pé abẹ́rẹ́ tó bá lókun kò ní sọnù, ààkàn lè yànyàn sípò ẹni táàmọ̀ rí. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ is experience. Ṣó ti mójútó bẹ́ẹ̀ rí, torí pé kọ́lọ́run tó yan ìkankan nínú àwọn ànábì Ọlọ́run, ó kọ́kọ́ jẹ́ kí wọ́n da ẹran jẹ náà. Ẹ lọ wo dáadáa, kò sí kankan nínú àwọn ànábì Ọlọ́run tí ò dáran jẹ. Bẹ́ẹ̀ bá dáran jẹ tẹ́ bá páàsì ní Ọlọ́run ó jẹ́ kẹ́ wá dáyàn jẹ. Ìwọ́n tó dáran jẹ, bẹ́ẹ̀ bá ń kó màálù mẹ́wàá lọ nísìn, ìkan fẹ́ sọdá, ìkan fẹ́ wọlé, ìkan fẹ́ sùn, ìkan fẹ́ jẹun. Àwọn 100 màálù yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ nìkan ni 100 màálù fẹ́ ṣe, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fẹ́ ṣe. Tó ọba wá lágbára láti darí wọn kọ́ máa ṣe nǹkan náà, a jẹ́ pé o lè mójútó iṣẹ́ ìjẹ́ ànábì lónìí. Yẹn ló fà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ nínú àwọn ànábì tọ́lọ́run yàn, ó kọ́kọ́ wọn náà ó wo bí tí wọ́n ti lè wúlò náà. Bàbá fẹ́ yọ̀yàn pé kó bá manage public trust wa, àáwọ̀ ìpìlẹ̀ rẹ̀, ilẹ̀ experience yẹ. Bákan náà, nínú experience yẹn náà, àáwọ̀ pé ṣí nǹkankan náà lájọ́ ń rò. Does he believe in the concept of what we are trying to manage? Does he believe in the goal we are trying to target? Ṣé kìí ṣe pé àwa fẹ́ mójútó lu òun fẹ́ kówó jẹ? Ṣé kìí ṣe pé àwa ń wo pé opó pọ̀, báwo la ṣe fẹ́ ṣe àwọn èèyàn tó ń kú yìí kí wọ́n bá lè reduce? Ṣé kìí ṣe pé ohun tó ń wò ní pé kóhun tó pa àwọn aráàlú bí ẹ̀kún ó lè bọ́ sọ́dọ̀ tòun? Àwọ̀ interest ẹ̀ ṣójọ́ tiwa àbí òjọ́ tiwa? Ojúṣe àwọn tó fẹ́ fìyàn sípò alákọ̀ọ́kọ́ nù ni. Ní onífàgùn nítorí pé ọ̀nà méjì díẹ̀ àsìkò tí mo sì ní ó pọ̀. Nínú tá a fẹ́ wò ní pé a ti yàn ẹ́ síbẹ̀, ṣó o lè ṣe? Eléyìí tí mo sọ yìí, a bá nínú hadith Ànábì wa Muhammad. Ànábì ní idha duyi'atil amanatu fantadhiru as-sa'a. Ànábì ní tó bá ti di pé àwọn èèyàn mójútó gbà fi pamọ́ mọ́, tí ò sí àmánà láàrin àwọn èèyàn mọ́, ayé fẹ́ parẹ́ nù ni. Àwọn sàábé wá ní kayfa ida'atuha ya Rasulullah. Eré òjíṣẹ́ Ọlọ́run, báwo làwọn èèyàn ò ṣe ní mójútó gbà fi pamọ́ mọ́? Ó ní iza usnidal amru ila ghairi ahlihi fantadhiru as-sa'a. Tẹ́ bá ń sọ pé ayé fẹ́ parẹ́, tẹ́ bá tí rí kí wọ́n fẹ́ni tí ò bá qualify ìjòyè, àpẹẹrẹ ayé fẹ́ parẹ́ ò tí ìdó. Níjọ́ tẹ́ bá ti rí tí wọ́n ń gbé èèyàn sípò, kò mọ́ ẹ ṣàgbé síbẹ̀, bàbá ẹ̀ ló kọ́kọ́ rúlù nínú ìlú yìí, wọ́n sì gbé síbẹ̀ kò mọ́ ṣe, yọ́ bàbẹ̀ jẹ́. Níjọ́ tẹ́ bá rí pé wọ́n ń fi èèyàn ṣọ́ nǹkan àlùmọ́nì, tó sì jẹ́ pé nínú ìtàn rẹ̀ wọ́n sáàkì ẹ̀ níbi iṣẹ́ àkọ́kọ́ ni, ṣùgbọ́n bàbá rẹ̀ lẹ́sẹ̀ fi halẹ̀ nínú ìlú, ó wá fi sínú ètò ìjọba, àwa ń wọlá bàbá rẹ̀ mọ́ lára, a sì mọ̀ pé jàgùdà ní yọ́ máa jí owó wa.
Ànábì ní tẹ́ bá ti fi àwọn èèyàn sípò àwọn tí ò yẹ kó wà nípò ayé ń parẹ́ lọ nìyẹn. Ìdí tá fi gbọ́dọ̀ mọ̀ wípé ní ẹni rẹ̀ ní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú tójúṣe táwọn tó fẹ́ fi yàn sípò tí wọ́n gbọ́dọ̀ mójútó òun náà ni pé wọ́n máa ṣe ń tàǹpẹ̀ ní monitoring àìgbé nǹkan fún yàn ká fi ilẹ̀ kó máa ṣe bó ṣe wù ú. This monitoring involves some things we are going to put in places for him to know that there is what we call check and balance. Tí ó bá sí monitoring ayé máa bàjẹ́. Ẹ jẹ́ kí n kóòtì àyà Kùránì tọ́lọ́run ti sọ bẹ́ẹ̀. Al-Quran chapter 2 verse 251. Ọba mi sọ pé walawla daf'ullahi an-nasa ba'dahum bi ba'd. Tí kìí bá ṣe pé Ọlọ́run fi ìjánu àwọn kan sọ́wọ́ àwọn kan ni lafasadatil ardu, àwọn èèyàn máa bàlújẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ojúṣe àwọn tó fẹ́ fi èèyàn sípò láti mójútó nǹkan àlùmọ́nì wa òun náà ni kí wọ́n fún ní jíjẹ àti mímu. Òun ni kí wọ́n fún ní jíjẹ àti mímu. Bí ẹnu bá jẹ ojú àti ẹni tẹ́ ẹni kó máa mójútó billions of naira, kò gba owó oṣù lóṣù mẹ́ta, kò gba owó oṣù lóṣù mẹ́rin, kò gba owó oṣù lọ́dún márùn-ún, ẹ wá ní kó má jalè. Ànábì ní ẹ má jẹ́ kí oògùn ẹni tó ṣiṣẹ́ ó gbẹ kẹ́tọ́ fún lóògùn ẹ̀. Yẹ ló fà nínú tí bàbá wa tí wọ́n ṣe lẹ́ṣọ̀ tó láìpẹ́ yìí nínú tó sọ fún wa nípa zakat. Ọlọ́run láwọn tí wọ́n mójútó zakat náà ẹ fún wọn nínú ẹ̀. Jàmá ojúṣe mẹ́tẹ̀ẹ̀ta rèé fáwọn aláṣẹ tó fẹ́ yan ẹni tó máa bá wa mójútó nǹkan àlùmọ́nì. Wọ́n á yan ẹni tó dáa, wọ́n á máa mọ́nítọ̀ rẹ̀, wọ́n á sì fún ní jíjẹ àti mímu tó múnádóko. Ojúṣe ẹlẹ́ẹ̀kejì fáwọn tí a bá yàn sípò, ẹni tá a bá yàn sípò, if you are appointed to come and manage any public trust and you know you are not qualified, it is better for you to come out. Tell them I cannot do this but I'm better in doing this. Ètò ìlera tẹ́ fi ní sí yẹn mi ò mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n tẹ́ bá jẹ́ kí n mójútó ètò ẹ̀kọ́ mo mọ̀ nípa ẹ̀ dáadáa. Eléyìí àti rẹ́ni tó ṣerú ẹ̀rí mọ́ àwọn ànábì Ọlọ́run nígbàtí ọba aláyé jọ́sí tó ń fi ànábì wa Yusuf alayhi salatu wasalam tó fẹ́ fi joyè. Ànábì Yusuf ní ij'alni ala khaza'inil ardi inni hafidun alim. Don't appoint me to be a minister for any other thing except storehouses. Let me be the one that will be managing the storehouses. Storekeeper, I'm good at that. Ọba tó fẹ́ fi Yusuf joyè ọ̀tọ̀ lóye tó ń fẹ́ fún, ṣùgbọ́n Yusuf fúnra ẹ̀ mọ̀ pàgbára òun ò káyè èyí tó ń mọ̀ rèé. Tí wọ́n bá yọ ẹ̀ sípò tó ọba mọ̀ ń pa rẹ̀, má fi tìjú káhùn tó ọ̀pọ̀lọpọ̀ lénìí kò mọ̀ ń pa ohun tí wọ́n fún àwọn ètò òṣùná wa ń dàrú mọ́ lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì nínú ojúṣe tí igun ẹlẹ́ẹ̀kejì gbọ́dọ̀ ṣe, eléyìí ni mo pè ní basic obligations of public trust. Ẹni tá a bá ní kó bá wa manage nǹkan àlùmọ́nì wa kó má rí bí opportunity o. Wọ́n ní wọ́n yàn ẹ́ pé kó wá manage nǹkan àlùmọ́nì and you started celebrating. People are congratulating you because you are appointed. People are congratulating you because you are elected. You are just like a surgeon to whom a pregnant woman was taken, who has not conducted any operation. Must we say, do we have to congratulate such a surgeon? The pregnant woman is there suffering between life and death. The baby is yet to come out. The woman does not know her fate. And the surgeon is just trying to go to the theater room. We are now saying, congratulations, sir. Has he done anything meaningful? Wọ́n fi ẹ́ joyè, òun celebrate. Wọ́n fi ẹ́ ṣe minister, òun celebrate. Wọ́n fi ẹ́ ṣe àmánà kọ́ wá mójútó àmánà. Kókò wá ṣàkántàntì ibì kan, òun celebrate iṣẹ́ wo ló ti ṣàṣeyọrí ẹ̀ náà. Gbogbo ẹni tá a bá yàn sókè sí ipò should see it as a trust you must account for, not as a privilege to enrich yourself. Ànábì wa Muhammad, Abu Dharr al-Ghifari lóhun lọ bá Ànábì Muhammad, ó wá nílẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, ala tastamiluni, ṣe ní fẹ́mi náà ní post kan tí mo lè mójútó ní. Ó lá Ànábì wá gbọ́wọ́ léhun léjìká báyìí,
Ànábì ní ya Aba Dharr, ìwọ Abu Dharr, ó fẹ́ ká fi ẹ́ ṣe commissioner, ó fẹ́ ká fi ẹ́ ṣe PA, ó fẹ́ kó wà nínú PM, innaka da'ifun, Abu Dharr ọ̀lẹ ni ẹ́, wa innaha amanatun, n tó fẹ́ ká fún èyí trust ni, wa innaha yawmal qiyamati khizyun wa nadama, n tó fẹ́ tẹ́wọ́gbà tó fẹ́ tẹ́rígbà yìí tó bá dal kìyàmà wà á káwọ́ sẹ́yìn rojọ́ ni, ìtìjú ló máa jẹ́ lal kìyàmà. Àwọn tí ò ní jẹ́ ìtìjú fún illa man akhadha bi haqqiha, àfàwọn tá a bá fi sínú ipò tí wọ́n mójútó, àwọn nìkan àwọn ni ò ní jẹ́ ìtìjú fún. Kí ni mo fẹ́ lò níbi gbogbo àwọn tí wọ́n yàn sípò tá ń celebrate àtàwọn náà tá ń kí wọn pé ẹ kú oríire, wọ́n yàn kó wá bá wa mójútó ètò ọrọ̀ ajé, à ń send gift sí òun náà ló 10 days lọ́fíìsì, ó ń ṣe celebration, kí ló tún ṣe, kí ló mójútó? A gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí challenge ni, a gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí opportunity láti enrich ara wa. Ẹlẹ́ẹ̀kejì, there is something we call loyalty. The loyalty must be there to the adopted constitution, law and the principles above private gain. Ẹni tá a bá yàn sípò, ohun tó bá jẹ́ ohun tí wọ́n fẹ́ kó mójútó ń bẹ̀yẹ, tí ò bá mọ̀ tẹ́lẹ̀ yọ́ lọ mọ́, ìwọ láṣojú ìjọba lórí ètò oúnjẹ, ó gbọ́dọ̀ satisfy ẹlòmíì, ìjọba yẹn ló gbọ́dọ̀ máa gbọ́n pa ẹ̀. Ìwọ láṣojú ìjọba nípa ètò ẹ̀kọ́, ó gbọ́dọ̀ ṣe nǹkan míì tó yàtọ̀ sí tí ìjọba fẹ́. Ìwọ láṣojú ìjọba lórí ètò ìlera, ìyẹn ni pé ìwọ ni microphone ìjọba, má dá ètò tiẹ̀ kalẹ̀. Gbogbo ẹni tó bá ti ṣe léyìí, tó bá ti yàtọ̀ sí tí ìjọba tó fún l'opportunity láti wá rúùlù ní tó ṣe, ó ti yapa Ọlọ́run ọba Allah. Torí ní Suratul Nisa, ọba alìkì wọ́lá sọ wípé ní ati'u Allaha wa ati'u Rasul wa ulil amri minkum. We must obey Allah, we must obey the Prophet sallallahu alaihi wasallam, and at the same time we must obey the constituted authority. We must obey them and do it exactly the way they ask you to do it. Lára nǹkan tá a gbọ́dọ̀ mójútó, ẹni tá a bá yàn sípò tó kó bá wa mójútó àwọn nǹkan wa. Kíní kan wà tó ń pè ní transparency and accountability. Transparency and accountability, and this is the most fundamental principle of good governance. Bá ń bá sọ nípa transparency, tó o bá sọ pé Ọlọ́run rí ẹ, jẹ́ kéèyàn náà rí ẹ, múra láti ṣàkáǹtì, má jẹ àjẹbánu, má jẹ owó ìlú. Owó tí wọ́n lọ fi ra mọ́tò yẹn, òun ló fà á tí baálé ilé kan ò fi lè rí oúnjẹ fún ìyàwó àtọmọ ẹ̀. Owó tí wọ́n lọ kọ́lé yẹn tí kìí ṣe ẹ̀tọ́ ẹ tó jẹ mọ́lẹ̀ tẹ́ pín láàrin ara yín yẹn, òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ pọ̀ ní hospital wa. Owó tí wọ́n kójọ tó ń bí ṣe patí tó jẹ́ owó ìlú yẹn, òun ló fà á tí iná òfin sí ládùúgbò bó ṣe yẹ kó wà. Owó tó kó jẹ yẹn, òun ló fa àrùn tí ń káàkiri ìlú, nítorí pé ìwọ̀nba oògùn tó yẹ kí ìjọba fowó rà, ìwọ ti náà, ó ti náwó ẹ̀. Transparency and accountability. Nínú Quran chapter 4 verse 58, Allah ní inna Allaha ya'murukum an tu'addu al-amanati ila ahliha. Gbogbo ohun tí wọ́n bá gbé fún yín kẹ́ mójútó, ẹ mójútó. Gbogbo yìí tẹ́ bá jẹ́ ń bẹ̀ tí kì í bá ṣe ti yín, ẹ rojú ẹ̀ lálùkìyámà o. Wọ́n máa gbé bánà kan kọ́ everybody lọ́rùn báyìí lálùkìyámà. Inú bánà yẹn wọ́n wá kọ orúkọ gbogbo àwọn tó jẹ̀tọ́ wọn mọ́lẹ̀ síbẹ̀. Àwọn èèyàn máa wá kà nígbà àyà rẹ̀ pé ókè ìwọ ló jẹ owó wa mọ́lẹ̀. So pé bá wá kí òun tó gbà wẹ̀ tí èèyàn padà wá bára inú náà, eléyìí burú púpọ̀. Allah commands you to return trust to their owners, and that when you judge between people, you must judge with justice. Ọba àlékè ọlá fẹ́ kẹ́ mójútó gbogbo nǹkan tí máa ń bẹ lábẹ́ àkóso yín. Gbogbo òpò tó bá wà, má fi owó ìlú ṣe ara ní di. Gbogbo òpò tó bá wà, má fi owó ìlú ṣe fàájì, má fi owó ìlú ṣe afẹ́fẹ́ yẹyẹ. Ẹ̀tọ́ ẹlẹ́tọ́ tí wọ́n bá fún ẹ tẹ́ ń bá ń pín láàrin ara yín, táwọn èèyàn sì ń sọ́fà, èpè táwọn èèyàn ń ṣẹ́yẹ ò ní jẹ́kẹ́ ìná ìgbádùn ayé.
ní ìfìtì lórí eléyìí, do not solicit for or accept gift. Inú tí Islam gbé kalẹ̀ nínú ètò òun ni pé ẹni tó bá wà ní public office tó manage public trust kò yẹ kó máa gbẹ̀bùn àfi ẹ̀bùn tó bá jẹ́ pé ìjọba mọ̀ sí, ẹ̀bùn tó bá jẹ́ pé àwọn ọ̀gá rẹ̀ mọ̀ sí. Ẹni tó fẹ́ gba ìwé kan tí ìjọba ní ó padà wá, ó ní òkè ìjọ́wò lọ ní kí n padà wá, ó ní wọ́n ní kó padà wá lọ́n di 15, 3 months to come. Ó jáde sínú mọ́tò ẹ̀ ló bá gbé envelope ńlá wá, ọ̀gá, this is for your coke, please fast track the system. Wọ́n náà ó ti mọ̀ pé tójú bá tẹ́nu bá jẹ ojú máa tì. Islam ní kó tó lè gbẹ̀bùn o gbọ́dọ̀ ti rẹ́ndà sáfíìsì fẹ́ni tó ní sáfíìsì yẹn, bọ̀ o gbẹ̀bùn kó tó ṣiṣẹ́ bribe ló gba o, wà á rojú ẹ̀ lálùkìyámọ̀ o. Gbogbo wọn tó ń gba gift tó ń pè ní gift tó lè jẹ́ pé bribe ni, ó dáa jẹ́ kí n béèrè question kan kí n tó máa lọ the last point. Ẹ̀bùn tí wọ́n fún ẹ yẹn, iṣẹ́ wo ló ṣe fún wọn? Ìjọba fúnyàn ní, ó fún ní challenges pé nǹkan báyìí ló yẹ kó ṣe, ó fẹ́ gba shortcut, ó fún wọn lówó oko sápò. Iṣẹ́ wo ló ṣe fún? Ọba apọnmi ni àbọ̀ ọba ara lẹ̀, ọba akọ́lé ni àbọ̀ ọba ara mọ́tò tó fi wá mú ẹ̀bùn wá bá ẹ. Gbogbo eléyìí ìṣẹ̀lẹ̀ káàkiri náà parastatus wa. Ìwọ tó jẹ́ pé rìsọ́ọ̀tì ọmọ ò ní jáde àfi tó bá gbowó àbẹ̀tẹ́lẹ̀. Ìwọ tó jẹ́ pé gbogbo ohun tó yẹ kó jẹ́ ẹ̀tọ́ àwọn èèyàn nínú ọ́fíìsì ẹ̀bùn ló ń pè é. Àwọn tó bá gbẹ̀bùn lọ́wọ́ wọn ló máa forúkọ wọn sínú list. Àwọn tí ò rẹ́bùn mú wá kódà kí wọ́n qualify wá lórúkọ wọn dànù. Ó bẹ̀rù ọjọ́ tí ó kù wọn nìkan nínú sàárè. Ó bẹ̀rù ọjọ́ tí ó kù wọn nìkan níwájú Ọlọ́run. Eléyìí káàkiri gbogbo bí tẹ́ni tó bá kàn ní kó lọ kó mójútó. Tá a bá pe nǹkan ní nǹkan ìlú, nǹkan àlùmọ́nì, àyígbà ẹ̀bùn láti lè fi paṣíá lórí ẹ̀. Tó bá fẹ́ gba ẹ̀bùn yẹn, a jẹ́ wípé ní àwọn tí wọ́n fi ẹ́ síbẹ̀ wọ́n mọ̀. Let me ask you, my brothers and my sisters, as you are listening to me, are you sure you can defend this gift? What you call gift, quote and unquote. You can defend it before Allah. Do you want to tell us here today that the gift you have collected does not or did not change your orientation? Are you telling me that the gift that has been given to you did not influence you in changing the system of the government? Any gift you collect that you have not rendered any service to the giver, you will give account before Allah. Ọba aleke wala wọ́n wa púpọ̀, a gbọ́dọ̀ gbowó ìlú ká jẹ mọ́lẹ̀. Do not hold any financial interest that conflict with performance of official duty. Inú àwọn ojúṣe wa tá a bá ti wà ní public office, àyí fi owó ìlú, ọ̀pọ̀lọpọ̀ ló lọ mú owó ìlú tó lọ fi invest. Owó ìlú náà pé ìwọ wá lọ fi dá iṣẹ́ tiẹ̀ kalẹ̀. Owó tó yẹ kí wọ́n fi túlù ṣe, ó lọ fi dá iṣẹ́ tiẹ̀ kalẹ̀. Ìwọ wá ń gbádùn àtàrọmọdọ́mọ ẹ, àsìkò tó yẹ kí wọ́n lówó orí owó kó kalẹ̀. Ó rẹ̀ tí mo bó ṣe máa yí iná ni Ọlọ́run bá Allah ni innama yakuluna fi butunihim nara wa sayaslawna sa'ira. Ọlọ́run gbogbo ẹni tó bá jẹ́rú owó ìmọ́lẹ̀ tó bá dà kíyámọ̀ yóò pọ̀. Ó yẹ kí ìlú máa ga síwájú sí àjẹbánu ọ̀pọ̀lọpọ̀ wa ló kó bá ìlú. Ọ̀pọ̀lọpọ̀ ló dolówó nígbà tí wọ́n fi sórí oyè. Sálárì ẹ̀ ò tó ń tó ná. Ọ̀bẹ̀rújọ́ tí wọ́n máa palẹ̀ ń pánsá tí wọ́n gbé wọn nìkan síbẹ̀. Nobody will be there to assist you. The money you have embezzled will not be able to save you. Your co-workers that have assisted you to steal the money will dump you in the grave and go back home. You will account for every penny you have accumulated. In a particular hadith, the Prophet sallallahu alaihi wasallam says, no man will be allowed to move an inch before Allah until you give account of 5 things. 5 things. Number 1, an umrihi fima afna. How did you live your life? The entire year you spent. You account for it minute by minute, second by second. It means if you spent 70 years before you die, right from the day you have accumulated wealth till the day you were called upon, you account for it. The second one, an shababihi fima abla. Specifically,
Allah will invite you to come and account for your youthful age. How were you able to use or to utilize your youthful exuberance? That is the second query. The third one, amalihi min ayna iktasabahu wa fima anfaqa. This one is just like the two faces of a coin. You will account for where you got your money and you account for where you spend it. Wà á sọ bí tó ti rówó níwájú Ọlọ́run bí 1 naira ṣe di 2 naira. Tó bá jẹ́ owó ìjọba ni gbogbo ẹ̀ṣẹ̀ àwọn èèyàn tó jẹ́wọ́ wọn gbogbo ẹ̀ ló máa rù lálùkìyámà. Gbogbo aburú tó yẹ káwọn máa ké lálùkìyámà gbogbo ẹ̀ lọ́lọ́ máa kó fún ẹ. Ìwọ tó ti kírun, tó ti gbààwẹ̀, tó ti yọ sàká, tó ti ṣe dáadáa. Àwùrú ẹni bí àwa dèrò náà Ọlọ́run má ṣe tèmi àti yín bẹ́ẹ̀. The last one, and ilmihi madha amila bihi, your knowledge. What have you done with your knowledge? To round this session and go to the last one, be ready to disclose and expose waste, fraud, abuse, corruption to the appropriate authorities. Ìwọ tó wà nípò, ó jalè, ó jẹ́wọ́ ìlú, ṣùgbọ́n wọ́n ló ń bá wọn faṣọ bò ó. Oní tó bá tú àṣírí wọn, wọ́n lè lé ẹ kúrò níbi iṣẹ́, wọ́n lè gbaṣẹ́ lọ́wọ́ ẹ. Wọ́n tún wá owó yẹn, ìwọ náà tún ní secretary tí wọ́n yàn fún committee nígbà tí wọ́n mọ̀ pé owó ẹ mọ́, tí wọ́n mọ̀ pé owó ẹ ló mọ́ ẹ̀mí rẹ̀ mọ́. Jẹ́ kí n sọ implication tó wà lórí yẹn fún ẹ kí n tó bá wa aráàlú náà sọ̀rọ̀. Quran chapter 5 verse 78. Allah subhanahu wa ta'ala says, لعن الذين كفروا من بني إسرائيل على لسان داود وعيسى بن مريم. Ọlọ́run ni mo gbé àwọn tí wọ́n gbọ́lọ́run gbọ́ nínú àwọn Bani Israel, èmi Ọlọ́run gbé wọn ṣépè lórí àwọn Dáúd àti Ìsá tí ń jẹ́ Jésù, ẹni èpè ni wọ́n. Kí ni wọ́n ṣe? In tí wọ́n ṣe náà ni wípé ní dhalika bima asaw wa kanu ya'tadun. Wọ́n kọjá àlà, wọ́n jẹ àjẹbánu tó pọ̀, wọ́n bà ìlú jẹ́, wọ́n tí gbogbo ń tọ́lọ́wọ́ bá ní kó dá wọ́n bà jẹ́. Ní tí mo fi gbé wọn ṣépè nìyẹn. Ọlọ́run ní kì í ṣe yẹn nìkan. Kanu la yatanahawna an munkarin fa'aluhu. I cause them because some of them will keep quiet when they see atrocity. Some of them who are expected to expose corruption will be the one to cover it up. And that was why I call them, I call the perpetrators, and I call those that are covering them. Ọlọ́run lẹ́ni tó bá ti bo ìbàjẹ́ ní public office tí wọ́n wà, ó ṣe bàjẹ́ bọ̀ tí wọ́n lò ń bò wọ́n, tí wọ́n bá ti dọ́dọ̀ wọn kọ́fà wọn. Ọlọ́run nínú ẹbí ibi ni wọ́n náà wà. Níjọ́ tí mo bá ń bínú sí oníbàjẹ́, màá bínú sí wọn náà. Abẹ́lẹ́ ọba Allah kó jẹ́ ká gbọ́ iye ju bí mo ṣe sọ yìí lọ. Èyí tó wá kan àwọn aráàlú tí mo fẹ́ fi wá sí náà tì sí gbogbo àwọn àjẹmọ́ tá ń gbọ́ mi, ọmọ àlùjánnà dá mi lóhùn, ọmọ àlùjánnà. Ọlọ́run pé ṣe èmi àti ọmọ àlùjánnà. A ti bá àwọn aláṣẹ sọ̀rọ̀ pé tí wọ́n bá fẹ́ yànyàn sípò kí wọ́n yan ẹni tó dángájíá, kí wọ́n má wọ ọlá bàbá rẹ̀ mọ́ lára tó bá yẹ pé olè ọ̀fọ́n ni, kí wọ́n má wọ ọlá àyá ẹ̀ mọ́ lára tí ò bá lẹ́ experience láti ṣiṣẹ́. Tí wọ́n bá fà á síbi iṣẹ́ tán kí wọ́n mọ́ nítọ̀ rẹ̀. Àti bá ẹni tí wọ́n yàn náà sọ̀rọ̀ kó mójútó nǹkan àlùmọ́nì wa. Mo fẹ́ parí wá sí ìsọ́dọ̀ ẹ̀yin àtèmi tí wọ́n fẹ́ máa bá manage affairs yìí. Ànábì wa Muhammad ó ń sọ níjọ́ kan, ó ní man ya'khudhu anni hadhihi al-kalimat. Ó ní nǹkan márùn-ún yìí mo fẹ́ sọ, ta ló máa mú un lọlé? Ó sọ fáwọn sáré bẹ́ẹ̀. Abu Hurairah ní qultu ya Rasulallahi ana. Abu Hurairah nígbà tí Ànábì sọ pé mo fẹ́ sọ nǹkan kan, ta ló máa mú un lọlé? Èmi Abu Hurairah wá náwó, mo lọ́wọ́ Ànábì, èmi máa mú un lọlé. Ṣẹ́yìn náà mú un lọlé? Ọlọ́run ojú ó ṣe lò. Ànábì ní tẹni tó bá fẹ́ mú un lọ kó lò, tí ò bá rí lò kó fẹ́ lómi. Kí làkọ́kọ́? Ittaqil maharima. Ẹ jìnà sí bàjẹ́. Gbogbo ohun tó bá jẹ́ èèwọ̀ ẹ jìnà sí. Orí burúkú ńlá ni kéèyàn máa dá ọ̀bẹ bí ọmọ èèyàn lọ́rùn. Ó nítorí pé òun fẹ́ lówó lọ́wọ́. Kó o pèèyàn ní girlfriend yẹ, kó o tàn án wálé, kó o sì pa á. Ṣé ìjọba náà la máa mú fún yẹn? Gbogbo ohun tí wọ́n bá pè léèwọ̀ ẹ jìnà sí. Wọ́n ní a máa gba one way. Ìwọ ní ojú ń kán ẹ, o fẹ́ gba one way.
ó lọ kọlu abiyamọ tó gbé ọmọ dání tí ń lọ síbi iṣẹ́ ìjẹ́jẹ́ ó pa wọ́n, ṣèjọba ló tún ṣe yẹn náà. wọ́n ní a má da ìdọ̀tí sínú ojú ọ̀nà, ìwọ jáde látojú fèrèsé rẹ, abọ́ oúnjẹ, gàrí àjẹkù, ẹ̀bà tó ti gan, gbogbo ilẹ̀ tó gbá ó dá sí gọ́tà, tí wọ́n bá ti ẹ̀ lówó tí wọ́n fi ń clean ìlú orí pé wọ́n ń bàjẹ́. Ànábì ní tó bá ti lè tọ́jú ìtọ́lọ̀ ń pèlé wọ̀ ó di ẹni eré. ẹlẹ́ẹ̀kejì warda bima kasaba Allahu laka takun aghna an-nas, ẹ má wo ago aláago ṣiṣẹ́, be contented. Some of us are not grateful what Allah has given to you and you see it as nothing. Some other people, thousands of people are yearning to have the half of what you are having. ẹlẹ́ẹ̀kejì nìyẹn. ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé ní ẹlẹ́ẹ̀kejì ní pé yọ́nú tí ń tọ́lọ̀ fún yín. ọ̀pọ̀lọpọ̀ wa ń sáré ń tágbára wa ò ká, ó fẹ́ dàbí lágbájá, kò yí ẹni nínú Kùránì Ọlọ́run ti ṣàlàyé ẹ̀, ó ní mi ìpín àrísìkí yín dọ́gba, mo fi dúrọ́ọ̀mù bú tàwọn kan, mo fi bọ́kẹ́ẹ̀tì bú tàwọn kan, kọ́ọ̀pù ní tàwọn kan, ṣíbí spoon mo fi bu àrísìkí tàwọn kan, àwọn kan drop báyìí lárísìkí ẹ̀. ẹni tí mo fi àrísìkí ẹ̀ ṣe drop tó bá fẹ́ kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, èmi ló máa wá bá, kò ní lọ gba owó tí ó máa wá lálàá lójú oorun. à ń ṣe ń tágbára wa ò ká. Be contented. tó bá wà contented ò ní máa lọ ṣẹ́ṣó. wọ́n mú yàn kan lẹ́ni wọ́n ló pààyàn sí church, wọ́n mú yàn kan lọ́la wọ́n ló pààyàn sí mọ́ṣáláṣí. níbo láti wá fẹ́ bá Ọlọ́run gan? nígbà táwọn àfáà bá di báyìí tí wọ́n ń bá orí èèyàn lọ́wọ́ àfáà, tí wọ́n ń bá ẹsẹ̀ èèyàn lọ́wọ́ àfáà, ohun ó dọ̀tí, ó bà nínú jẹ́, ó ti ní lójú. ọlọ́mọṣẹ́ tún àwùjọ yìí ṣe, torí ìjọba là ń bú ká bú ara wa náà ká bára wa sọ̀rọ̀. ẹlẹ́ẹ̀kẹta wa ahsin ila jarika takun mu'mina, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn tẹ́ẹ̀jọ ń gbé, be beautiful to him, be nice to him. ẹ tún aládùúgbò yẹn ṣe dáadáa sí, ibùn kíkì ṣe mùsùlùmí. Ànábì dá sáwọn ará àdúgbò láwọn yẹn ṣe bá ìsìlọ́rùn lọ́dọ̀ ẹ̀. ẹ tún ará àdúgbò yẹn ṣe, ẹ̀yin náà túlù ṣe kílù tó kí àwọn ìjọba ó tó dé. ẹlẹ́ẹ̀kẹrin, the second to the last one, ahibba linnasi ma tuhibbu li nafsi. n tó fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ máa rò sáwọn èèyàn. And on the final note, wala tukthiri ad-dahika fa inna kathrata ad-dahika tumitu al-qalb. ẹ̀rọra mẹ́rin níwọ̀n bá ẹ reduce ìnákúnà. Don't be extravagant. The little you have in these economic challenges, manage it. If you can be able to manage it, then you give chance for the government to manage the little they are having for us. I pray Allah subhanahu wa ta'ala makes us to digest, ponder, and reflect on this little lecture more than how it was presented. We should fear Allah. We should remember we are going to account for it. Bọ́lá wo ṣe bí àwọn olórí yóò bí àwa náà o. ẹni tó bá bàlú jẹ́ ọlọ́wọ́ béèrè lọ́wọ́ ẹ̀ o. wọ́n ní wọ́n ń ṣe ráyọ̀tì olójí street light. ìyá street light tó jí yẹn ṣèjọba ló máa jẹ́. ẹlẹ́yìn ṣe ráyọ̀tì ẹba gbogbo ọkọ̀ ìlú jẹ́. alọ́ba gbogbo ọkọ̀ ìlú jẹ́. ọkọ̀ yẹn ṣe gọ́vùnà ló ń gbé, ṣe dẹ́bùtì ló ń gbé, ìbáwa náà ló ń gbé. wọ́n ṣe ohun tí ò ní já dábọ́ lórí bíríìjì, gbogbo aluminium yẹn láti jí yọ tán. nígbà tí wọ́n bá mú bọ́jẹ́ẹ̀tì tí wọ́n ṣe aluminium lọ́dún yìí tá a jí yọ, tí wọ́n ṣe street light tá a jí yọ, tí wọ́n gbé mọ́tò kalẹ̀ tá a dáná sun, níbo ni wọ́n ti fẹ́ rówó mi? abẹ́rẹ́ ọba ọlá kó má fi lè ṣe Ramadan gbẹ̀yìn fún wa o. ọlọ́njẹ́ aṣọ́pọ̀ rẹ̀ láyé o. ìlú Èkó ọlọ́mọdé ó dàrú, orílẹ̀-èdè Nàìjíríà ọlọ́mọdé ó dàrú, ilé ẹnìkọ̀ọ̀kan wa ọlọ́mọdé ó dàrú, àwọn ìjọba wa Ọlọ́run ló lè bá wọn gbé, Ọlọ́run bá wọn gbé. àwa náà ta wà lẹ́yìn wọn já lè ṣe ohun tọ́lọ́run fi dúró sí wa. subhanakallahumma wa bihamdik nashhadu an la ilaha illa ant nastaghfiruka wa natubu ilayk. assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.